TV Yorùbá. Akọ́mọlédè. Ìwò ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé èdè Yorùbá dùn kà. Bákan náà ni a gbọ́dọ̀ gbé èdè wa lárugẹ. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò lénìí ni àwọn orúkọ oṣù tó wà nínú ọdún. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé oṣù 12 ló máa wà nínú ọdún, òun náà la fẹ́ gbé yẹ̀wò lénìí. Ẹ máa bá wa ká lọ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Bákan náà a tún lè kà bí eléyìí. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ẹ jọ̀ọ́ kẹ́ bá wa subscribe sórí channel Splendid TV Yorùbá. Nígbàkúgbà tí a bá upload new video, gbogbo wa á lè rí. Ó dìgbà kan náà.